ìbí ó gbogbo fọlẹ̀ tirẹ̀ ìwọ aláyìnlé nìyàn rárá ó jẹ́ padà wá gbogbo fọlẹ̀. mo ní bọ́dún bá ti dé olódún ọmọdún ẹ̀ lọ́dún o wọ́n ní kẹ́ ẹ gbéná wá kẹ́ ẹ gbátùpà wá kẹ́ ẹ wọṣọ kẹ́ ẹ wọ bàtà ká lè dọ́lọ́ kí ọmọ Ìyábọ̀ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí lókè èèpẹ̀ nítorí gbogbo ọjọ́ kẹrìndínlógún oṣù kínní ni ayẹyẹ ọjọ́ ìbí ọmọ Abíọ́dún bàbá Ejele Adéṣẹwà sani mò ń bá wí Prince Adebisi Abiola DJ Flash ṣáma gbóhùn ẹnu mi Pupayẹmí eyín fújowó eyín mẹ́nugún adọ́gbadélẹ̀ láàrin ọkùnrin gbogbo ẹbí Adékúnlé pátápátá rán mi wá wọ́n ní kí n kì ọ́ bí ológun ẹrú gbogbo ẹbí Adékúnlé wọ́n ní kí n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n DJ Flash wọ́n ní ìwọ ni Ìjẹ̀ṣà òṣèré kárí ọ̀rán mo bú Ìjẹ̀ṣà sọ̀rọ̀ wọ́n ní ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ wọ́n ní ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ ìwọ lọmọ láṣẹ wọ́ ọmọ agbódòporo ní mòye wọ́n ní ìwọ ni Ìjẹ̀ṣà òṣèré ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ wọ́n ní Ìjẹ̀ṣà òdìdí ìsáná ilé lẹ́rú ọwá ti múná roko wọ́n ní tí mo bá kì ọ́ títí wọn ò gbọ́dọ̀ gbàgbé ìlú bàbá rẹ ìwọ lọmọ òbí ṣe é gbọ́dọ̀ jẹjọ èyí ó bá jẹjọ ọ̀hún ló jẹ ìwọ lọmọ olómi àríwẹsẹ̀ wọ́n ní ìwà rí ó bá wẹsẹ̀ níbẹ̀ wọ́n ló dẹni ẹbọra wọ́n ní ìwọ lọmọ onígbò mọ́lẹ̀ yé sókùkù bí òru ìwọ lọmọ àtùgbà òrùjó ọmọ àkókò àhàn wọ́n ní ìwọ lọmọ iṣu wà nílé sọ́bẹ̀ ọmọ sọ́bẹ̀ rírì lákọ̀ ìwọ lọmọ àkàrà tó wà nínú agbada ó ní tòun ìkókó DJ Flash á máa gbọ́ wọ́n ní ìwọ lọmọ agbésù lájà obìnrin gúnyán jẹ wọ́n ní ìwọ lọmọ arẹ́tẹ̀tẹ̀ fẹ́ burúkú ònù lódò téere wọ́n ní ìwọ lọmọ kí mo mọ̀ ilà ojú ìyá ni kí máa mú tára ṣe ìwọ lọmọ ríra mẹ́tàlá wá sẹ́ ẹ̀yẹ DJ Flash wọ́n lọ sọdún ọdún ní wàá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba wọ́n ní ọdọọdún ní sápọ́ ń rúwé wọ́n ní lọ́jọ́kọ́jọ́ gẹ̀rùgẹ̀rù là ń béwé kúkú dùkú lóko wọ́n ní bójúmọ́ bá ti mọ́ pèrègùn àmáwọ̀ tútù wálé ayé wọ́n ní wàá ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àṣeyọrí nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ wọ́n ní ogún àgbórá kò ń tahun adàgbàrá kò ní ti gbé wọ́n ní wàá gbó wàá tọ́ wọ́n ní òní róńgbé sọnù bí òṣè bí ọmọ ohun tí mú ní rántí ọjọ́ ìbí sunkún kò ní jẹ́ tiẹ̀ láṣẹ Èdùmàrè wọ́n ní iwájú iwájú lọ́pọ̀ ẹ̀bì tí ń ré sí iwájú iwájú lọ́mọ lọ ọmọ Abíọ́dún ṣá máa gbọ́ wọ́n ní lọ́dún lọ́dún lọ́mọ sọdún wọ́n ní ọmọ tẹ̀síwájú láṣẹ Elédùmarè ọba wọ́n ní ohun gbogbo tó bá dáwọ́lé yóò máa yọrí sí rere bàbá Ejele wọ́n ní ohun tí ń múni rántí ọjọ́ ìbí sunkún kò ní jẹ́ tiẹ̀ láṣẹ Elédùmarè ọba Adéníyì Tẹ́milọ́rùn Akéwì ló ń kí ọ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí òní mo ní wàá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè.